ewele ọ̀wàwé ewele ọ̀jàre ìgbòmọ̀ ìwélé kú èmọ̀júyà jẹ́kú omi mọ̀ ìwélẹ̀jà èmọ̀júyà jẹjà. Pásítọ̀ Látúndé John Kádùrì Jésù mọ̀ ìwélé ọ̀ èmọ̀júyà jórí rẹ̀ àwé o. Odò lórí ire o, odò lórí ire. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire? Odò lórí ire lọ́dọ̀ Jésù olùgbàlà o. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire? Ìgbàgbọ́ iyẹ̀ ni wéde Yúlíà wo. Ìgbàgbọ́ iyẹ̀